أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أستغفر الله سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ومنتهى العلم ومبلغ الرضا اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم أهل الله. Akí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run nínú ọkùnrin obìnrin tẹ́ ń wò wá gbọ́ wa, àlàáfíà Ọlọ́run kó bá yín àtòrí ajẹ́njẹ́ tán rẹ̀, àánú rẹ̀ kó máa bẹ pẹ̀lú yín. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bá ti tọrọ oore tọ́pọ̀ fúnra wa ni a fẹ́ kó dórí àwọn tó bí wa bẹ́ẹ̀, kó dórí àwọn àfáà wa bẹ́ẹ̀ àti àwọn ọmọ táwa náà ń bí. Ọlọ́run ṣá ṣàlékún kẹ́rẹ́ àti gẹ̀rẹ́ fún gbogbo wa o. Èyí tí ó bá wa jí nínú oore àti ọrẹ ń ta Ọlọ́run ọba, Ọlọ́run gbà lọ́wọ́ wa. Àwọn èyí tó kù tí a tún béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣá fi lé wa lọ. Gẹ́gẹ́ bí àṣà wa àti ṣe wa ní òrèkóòrè a máa fi ìkan nínú àwọn orúkọ Ọlọ́run ọba fi tara wa jí, fi rán ara wa létí bomi ìgbàgbọ́ sínú ẹ̀mí ara wa. Ọlọ́run ṣá jẹ́ á lè mọ̀ ọ́, Ọlọ́run ṣá jẹ́ á mọ̀ tó bá ti mọ̀ Ọlọ́run sí lẹ̀sìn wọ́n máa dá sí ìpilẹ̀ṣẹ̀ṣẹ̀ ẹ̀sìn ní ká mọ̀ Ọlọ́run. Ibi ẹ̀sìn ti bẹ̀rẹ̀ nù. Kódà ẹ̀sìn ẹni ò ní lálàáfíà tí ó bá mọ̀ Ọlọ́run, torí a béèrè lọ́wọ́ rẹ̀ pé ta ló ń sìn? Mi ò mọ̀, mo kàn ń sìn náà ni. Ìyìn tí ẹ̀mẹ́ni tí ń sìn, mo ṣàkàn tí ẹ̀ ń forí balẹ̀ fẹ́ nìkan. Ajá sí pé ẹ̀sìn tí ń ṣe kò lálàáfíà. A ní láti mọ̀ Ọlọ́run ọba. Tá a bá mọ̀ a lè rí ìsìn, torí ànímọ̀ tí ń fẹ́, ànímọ̀ tọ́tọ́ sí. Ẹ̀tọ́ tí ò tọ́ sí, kódà ó lè jẹ́wọ̀ sí láfi lọ lẹ́mìí ń pa fẹ́ sìn. Àfi ká mọ̀ irú ọba wo ni. A mọ̀ wá mọ̀ láti pàṣẹ àwọn orúkọ rẹ̀ àtàwọn ìròyìn rẹ̀. Ńlá fi máa gbé yẹ̀wò lẹ́kọ̀ọ̀kan àwọn orúkọ Ọlọ́run ọba. Al-Rauf lámúdélé ni. Orúkọ tó ti mọ̀ náà ni. Èyí tí a máa pè ń pèkúpè ní ilẹ̀ Yorùbá tá ní Raufu. Al-Rauf òun ni ọ̀nà láti pè yanjú. Al-Rauf orúkọ Ọlọ́run ní ń jẹ́ bẹ́ẹ̀. Ìtumọ̀ rẹ̀ nínú èdè Lárúbáwá òun láláàánú. Ìkẹ́ òun nípìlẹ̀ ṣẹṣẹ rẹ̀. Ìkẹ́ tó bá wá pọ̀ tó lágbára jù yóò wá dáàánú. Ó ti kúrò ní kékeré nù. Ẹni pé Ar-Rahmanu ta ti tú fúnra wa rí hùn. Ar-Rahimu ta sì ṣàlàyé fúnra wa rí ni. Àti gbogbo àwọn orúkọ Ọlọ́run tí ń dá lórí ìkẹ́. Ibi tí gbogbo ẹ parí sí òun níbi Ar-Rauf. Ar-Ra'fatu aṣá máa sọ mọ́ Ra'fa, ẹ máa ń gbọ́ Ra'fa. Ra'fa àánú ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni bá wá láàánú òun là ń pè ní Ra'if. Aláàánú kékeré nù. Táànú yẹn bá wá lágbára tó lékè nǹka yóò wá di Ar-Rauf. Ọba táànú ẹ̀ pọ̀ jù bó ti yẹ lọ. Ẹni pé àánú yẹn pọ̀ gan àmọ́pín ẹ̀. Agbìyànjú àti gbọ́ yé gan kó ló kọjá ọpọlọ àwọn ẹ̀dá. Òun ni Ar-Rauf. Ọlọ́run ṣá fàánú, Ọlọ́run ṣá fi bá mi lò, kó fi báwọ náà lò. Òun ló sọ rẹ̀ bẹ́ẹ̀ kì í ṣàwàlà pasúnà nẹ̀fọ́ lọ́hùn. Nínú Suratul Nahl aya 47. Ó ní fa inna rabbakum la ra'ufur rahim. Al-Imran Ọlọ́run tún ní wallahu ra'ufun bil ibad àti àwọn bòmíràn nínú Al-Qur'an. Kí ni ó jẹ́ àmọ́ ìpín ní tòótọ́ tilẹ̀ tòótọ́ Ra'uf lọ́lọ́run ọba aláàánú ni. Òun ní pé ẹ wo bí ṣe ń ṣe jíjẹ múmu fún wa tòun tẹ̀ṣẹ̀ wa. Ẹ dákun sí ọ̀láàánú tó. Ó ti kọjá àkẹ́ nìkan. Ìyẹn lè kẹ́ nǹkan, ìyẹn lè kẹ́yàn kọ́ mọ́ láàánú. Kíyàn ó máa kẹ́ nǹkan, ìyẹn lè máa kẹ́yàn nítorí àǹfààní kan, kó má yẹ pé nítorí àánú. Àìmọye àwọn èèyàn ní ìlú òyìnbó ní West. Yọ́ máa ṣe charity. Kìí ṣe pé nítorí ń pọ́ láàánú tálíkà. Bóyá ń wá tax relief látọ̀dọ̀ ìjọba. Tẹ́lẹ̀ ní sẹ́yìn bá ti ń ṣe charity àti ẹgbẹ́ organization kan lè àbí ẹ̀ ń ṣe CSR. Ìyẹn gbajúmọ̀ lọ́dọ̀ àdodo company. Nípa ẹ̀ ní CSR, corporate social responsibility. Nípa gẹ́gẹ́ bí ilé iṣẹ́ wa yìí tọ́jà aládàáni yìí ó gbọ́dọ̀ ní àwọn àǹfààní kan táwa náà máa ṣe fáwùjọ tá a ti ń jèrè. Àbákan máa jèrè lásán ni. Ó gbọ́dọ̀ máa láǹfààní kan tá a máa ṣe síbẹ̀. Wọ́n máa wá ṣàǹfààní yẹn. Wọ́n lè máa ṣe empowerment program. Wọ́n ní ilé-iṣẹ́ ńláńlá kan báyìí tí ń ṣe sìmẹ́ǹtì o. Àwọn ni wọ́n gbé owó empowerment program yìí kalẹ̀. Nínú èrè tán jẹ, wọ́n yọ díẹ̀ ń bẹ̀, wọ́n fi tún àwùjọ ṣe. Wọ́n náà wọ́n ṣe CSR, corporate social responsibility. Wọ́n wá fi sínú polówó ọjà àwọn kan tó lè get customer sí. Bí CSR wọ́n ṣe ń padà ń di èrè míì fún wọn nù. Àbí ká máa lọ fi bẹ̀jọba kí ẹ wo CSR wa bó ṣe tó.
ẹ fún wa ní tax relief, ẹ fún wa ní relief nínú tax, ẹ discount fún wa. Ìjọba ò ní à ń takú ń fẹ́ níbi owó tax, owó èrí náà ní ká fi wúlò fáwùjọ. Àwọn eléyìí tí ń wúlò fáwùjọ already, tax tẹ́gbà lọ́wọ́ wọn ẹjọ́ mọ níwọ̀n torí wọ́n ń wúlò. Ẹ rí i pé wọ́n ń ṣe rere, wọ́n ń ṣèkẹ́ fáwọn èèyàn, àmọ́ kẹ́yìn kì í ṣe torí àánú mọ́. Ráfà Ọlọ́run ọ̀bùn tá à ń pè ń ráfà àánú, òun ni ìkẹ́ tí è ṣe nítorí nǹkankan, nítorí àánú ni. Òun ni ìkẹ́ tọ́lọ́run fi ń bá wa ẹ̀dá lò, Al-Rauf ní fi ń jẹ́ Al-Rauf. Yín wá ń ṣe jẹ ẹ̀mú fún wa, ń kẹ́ wa, àtẹlẹ́ṣẹ̀ inú wa, kódà àti kèfèrí tí ọmọ Ọlọ́run, àtẹni tí ń fojoojúmọ́ pé ta lọ́lọ́run, abẹ́rẹ́ ẹ̀rẹ́ nìkan tí ń jẹ́ ta lọ́lọ́run, ó sọ̀rọ̀ ẹ̀ ní ta lọ́lọ́run, ó tiẹ̀ fẹ́ mọ̀ ta ní jẹ́ bẹ́ẹ̀ gan, òun ọ̀gbá gbọ́. Ẹni tí ń pẹ́rẹ́ ń ta lọ́lọ́run ń jẹun àárọ̀, ń jẹ tọ̀sán, ń jẹ ta, yóò tún wá wá gbádá yóò gẹ̀ fìlà sí wa sórí Facebook. Ọlọ́run sì rí ń ṣàánú rẹ̀. Ẹ̀rí pé Ràúfù lọ́lọ́run, ọba aláàánú, ọba oníkẹ́, ọba onígẹ̀. Kọ́mọ́ṣá fàánú rẹ̀ àti kẹ́ rẹ̀ bá wa lò dọjọ́ alẹ́ wa. Ó ní wa tahmilu athqalakum ila baladin lam takunu balighihi illa bi shiqqil anfus. Inna rabbakum la ra'ufur rahim. Ọlọ́run ká àwọn ìkẹ́ tó ṣe fún wa àtàánú. Ó ní tẹ́ fi mọ́ wá ń sọ̀rọ̀ àwọn ẹranko. Wal an'ama litarkabuha. Àwọn ẹranko tí òun fún wa, à ń gùn wọ́n bí ẹṣin, yóò máa gbé wa láti ibì kan lọ bòmí, á tún máa di ẹrù sí wọn lẹ́yìn bí rànkúnmí, ó lè gbé ẹrù ńláńlá bí dọ́ńkì, ìbáka, á máa di àwọn ẹrù ńláńlá sí wọn lẹ́yìn bí wọ́n ti ṣe láyé ijọ́ ọ̀nà. Ọlọ́run ní ẹ wò àwa la ṣẹ̀ wọ́n rọ̀ fún yín nínú àwọn àánú tá a ṣe fún yín nìyẹn. Yóò máa gbé yín láti ìlú kan lọ sí ìlú míì tó ẹ́ pé tẹ́ ẹ bá ní kẹ́ ẹ fẹsẹ̀ rìn ìyálàyà wàhálà lẹ́ẹ̀ṣẹ̀. Inna rabbakum la ra'ufur rahim. Ẹ rí i pé ọba tó dá yín aláàánú púpọ̀ ni, oníkẹ́lẹ́ Ọlọ́run ọba. Nínú tó fi mọ̀ pé àánú Ọlọ́run ọba àti kẹ́ rẹ̀ ọ̀pọ̀ lérí wa tó jẹ́ ọmọ ìjọ Rauf. Òun ni al-indhar wal-imhal. Ọlọ́wà lára tòun ta ìdá wa. Nǹkan bóyá padà ronúkúwàdà, bóyá àtúgbà. Kò pa wá rẹ́. Tó bá fẹ́ pa wá rẹ́ láàárọ̀ yìí tílẹ̀ mọ́ yìí, kí mo fẹ́ pa dúdú lé ayé rẹ̀. Kò sẹ́ni tí ó yẹ lọ́wọ́ rẹ̀, kò sẹ́ni tí ó di lọ́wọ́, kò ní ìdíwọ́ kan, kò sì ní làágùn kó tó ṣiṣẹ́. Iṣẹ́ kan kì í dẹ́rù pa. Ṣé àná wàhálà ń bẹ́ẹ̀ stress ń bẹ́ẹ̀ Ọlọ́run gan mọ̀ pé òun ṣiṣẹ́, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Ọ̀rọ̀ Ọlọ́run tó bá ti ń fẹ́ nǹkankan, àṣẹ lásán náà ni ó pa pé dì bẹ́ẹ̀ kún. Ẹ wò wọ́ọ̀dù oní àràfin méjì péré l'Ọlọ́run máa fi execute gbogbo tó bá fẹ́. Tó bá ti ní mo ṣe fẹ́ kó rí nìyí, ohun mi bẹ́ẹ̀ yóò dẹ̀ pàṣẹ yẹn wá láti ọ̀dọ̀ rẹ̀ lọ́hùn pé kún ó yá dì bẹ́ẹ̀. Tó bá pàṣẹ pé gbogbo ayé parẹ́, wọ́ọ̀dù méjì wọ́n ṣe alifábẹ́ẹ̀tì méjì tí ń jẹ́ wọ́ọ̀dù ẹyọ kan kún, bó ṣe gbọ́ lẹ́nu mi yìí náà l'Ọlọ́run wí. Kún tó bá ti pàṣẹ bẹ́ẹ̀ pé káyé ó parẹ́, fáyẹ̀ kún ayé ó dẹ̀ parẹ́ lẹ́ẹ̀kan náà. Kí ni wọ́n ń lọ lára bá a ṣe ń bí nínú tó tá à ń wùwà tó lè bí Ọlọ́run ọba nínú, à ń sọ̀rọ̀ tó lè bí Ọlọ́run ọba nínú, à ń ṣèṣe sí tó lè bí nínú. Ẹ wo iye ìbàjẹ́ tọ́mọ ènìyàn ń dánwò. Àwọn èèyàn ẹlẹ́ran ara tí è ṣàwa gan-an fi ìbàjẹ́ òun ṣe. Àwọn ìbàjẹ́ kan ṣe ìṣẹ̀lẹ̀ láyé kì í ṣàwa wọn ṣe fún, Ọlọ́run wọn ṣe sí. Àmọ́ àwọn èèyàn gan tá a bá gbọ́ ara ń ta wá, ẹ fẹ́ bà ayé jẹ́ ni. Àwọn ìbàjẹ́ yẹn bó ti lágbára tó, Olúwa ń rí gbogbo ẹ̀, ń gbọ́ gbogbo ẹ̀. Kí ló dé tí ò tí ì bínú payé rẹ̀? Ó ní afa amina alladhina makaru sayyi'at. Ṣé gbogbo àwọn tó ń ṣaburú lóru lọ́sàn-án àti gbogbo ẹni tí ń ba tèèyàn jẹ́, ṣé gbogbo yín pátápátá ṣé ẹ tí ẹ fọkànbalẹ̀ ni? Kí ló fi yín lọ́kànbalẹ̀ gan? An yaksifa Allahu bihimul ard. ń pọ́ lọ́wọ́n lè falẹ̀ ya mọ́ yín lẹ́sẹ̀ lógìkì. Aw ya'tiyahumul adhabu min haythu la yash'urun. Àbí mi ò lè gbé ìyà mi dìde wá bá yín níbi tẹ́ ẹ̀ ti lérò pé yà ti lè kọlù yín. Aw ya'khudhahum fi taqallubihim. Gbogbo lílọ bíbọ̀ yín láàárọ̀ lọ́sàn tẹ́ ti bízì, ẹni tí ń tajà, ẹni tí ń rajà, ẹni tí ń lọ bì kan, ẹni tí ń ṣèkómọ, ẹni tí ń ṣèyàwó. Tẹ́ tọ́nà yín ti jìn tẹ́ ti ronú ìyà ẹ̀ palẹ̀ mọ́ fún mo lè mú yín lógìkì. Lásìkò tẹ́ ti dẹra lẹ̀. Famahum bimujizin, lè dá mi lágara tí n bá fẹ́ ṣe bẹ́ẹ̀. Aw ya'khudhahum ala takhawufin. Kódà tí n bá tún wá lérí ìyà kalẹ̀ fún pọ̀ tún la ni. Ẹ palẹ̀ mọ́ máa jẹ yín yà lọ́tún la. Tí n bá lérí ẹ̀ kalẹ̀ tí mo dájọ́ sí kalẹ̀ tẹ́ ẹ palẹ̀ mọ́ kalẹ̀. Tí ó tún wá ní ká dára mi mọ́ ká yín ni. Fa inna rabbakum la ra'ufur rahim. Àìṣe dúdú kíní wọ̀nyí tí mi ò ṣe, ẹ rí pé mo láàánú, Ra'ufu ni mí, aláàánú mi, Rahim oníkẹ́ ni mí. Ó sọ yẹn nínú Suratu Nahli aya 47. Nínú tẹ́fì mọ̀ pé aláàánú lọ́lọ́run ọba Ra'ufu ni. Òun ní pé dúdú jẹ́ tá a bá wá dé, tòun ti bẹ́ṣẹ̀ wá bá ti pọ̀ tó, tá a bá dé pé mo fẹ́ tọrọ àforíjì Ọlọ́run mi ò ṣe mọ́, foríjì mi, yááfì mi. Ìjọ mi nìyẹn lọ́dà mi láàmú, àìmọ́ ṣe lọ́dà mi láàmú. Dúdú jọ́ tá a bá dé pẹ̀lú inú tọ́mọ́ sincerity pé Ọlọ́run ṣá
gba tútúbà mi foríjì mi Ọlọ́run sì tún gba tútúbà wa ọláàánú àbí ọláàánú láwọn ẹ̀ṣẹ̀ tá bá fi ṣẹ̀dẹ́gbẹ́ wa fún kó tó foríjì wa fún láti foríjì wa yọ lágbá kò ní gbàgbé ẹbọ gbogbo èèyàn mọ bẹ yọ mọ tú ibi tá a ti ń bẹ náà ni ó tún mọ tún ẹ̀ṣẹ̀ wọn rántí yóò sì máa sunkún yóò sì tún máa bínú yóò máa bínú kò ní rí yọ kúrò lọ́kàn tá a bá dé tá a bá bẹ Ọlọ́run ọba lérí àwọn ẹ̀ṣẹ̀ kàbìtì kódé ẹbọ tẹrú bá ní mi ò ṣe mọ́ Ọlọ́run foríjì mi Ọlọ́run ni mo forí ẹbọ ọ̀hún jiyàn gbogbo tó tún ń ṣe níbàjẹ́ nígbà tó ń ṣẹbọ lọ́wọ́ mo tún yóò tún fi bónọ́ọ̀sì kan kí mo tún fi mo forí gbogbo eléyìí náà jiyàn papọ̀ lẹ́ẹ̀kan náà ní alìsílámù yajubu ma qablahu ìsìláàmù máa padùdù àìdátọ́ ṣáájú rẹ̀ Ọlọ́run ṣáà foríjì wa ẹ̀rí pé ra'ufu lọ́lọ́run tó tọ́ Ọlọ́run ní laqad taba Allahu ala nabiyyi wal muhajirin mo foríjì ànábì mo gba tútúbà dúdú wọn àti gbogbo àwọn tó pẹ̀lú rẹ̀ ṣe ìrìn àjò wal ansar àtàwọn tó gbà wọn lálejò ní Madina tán ràn wọ́n ṣe mo foríjì dúdú wọn alladhina taba'uhu fi sa'atil usra gbogbo àwọn tó tẹ̀lé ànábì lásìkò tí nǹkan le àsìkò tó ju ogun le àsìkò tí ìsìláàmù tí dẹrùn báyìí mo yá fi dúdú wọn min ba'di ma kada yazigu qulubu fariqin minhum ní ìgbà tó yẹ sí pé ó kù dẹ̀dẹ̀ kí ọkàn àwọn kan mì nínú àwọn mùsùlùmí ó fẹ́ sú wọn ara fẹ́ ni wọ́n ń pín gbà Ọlọ́run ó tó ràn án lọ́wọ́ báyìí thumma taba alayhim Ọlọ́run ni mo padà yá fi àwọn náà gbogbo yín mo foríjìn innahu bihim ra'ufur rahim nítorí pé ra'ufu lọ́lọ́run ọba aláàánú lọ́lọ́run ọba oníkẹ́ lọ́lọ́run ó sọ yẹn nínú suratu Tawbah àyá 117 Ọlọ́run ṣá foríjìn mi o kó foríjìn ẹ̀yin tẹ́ ń ṣàmì náà nínú tẹ́ fi mọ̀ Ọlọ́run ọba ní ọba aláàánú ọba oníkẹ́ òun ni pé ó wá fún wa lẹ́sìn tí ò ní jẹ́ àjíyà ẹ̀sìn tí ò ní jẹ́ àṣẹ̀sìn ẹ̀sìn tí ò ní jẹ́ káyé wó dojúrú òfin lé wa lọ́wọ́ òun huwa alladhi yunazzilu ala abdihi ayatin bayyinat ó ní ṣe bóun lọ́lọ́run ọba tí máa sọ̀kalẹ̀ fún ẹrú rẹ̀ àwọn àmì àwọn àyà tó lójútùú ó sọ al-Qur'ani kalẹ̀ ó lóun ṣe bẹ́ẹ̀ li yukhrijakum minadh-dhulumati ila-n-nur láti lè yọ yín kúrò nínú òkùnkùn lọ sínú mọ́lẹ̀ tẹ wá rí i pé nù mọ́lẹ̀ la wà dúdójọ́ tá a bá rẹ́ni tí ó bá wa ṣẹ̀sìn wa ẹ wojú tá a máa fi wò wọ́n pé ha lágbájá sí ó wà nínú òkùnkùn dì sí tójúbọlé káàkiri ilé ológun kan sí ilé ológun míì ilé aláyẹ̀wò kan sí ilé aláyẹ̀wò míì ayé rẹ̀ ti dojúrú tó ń ti bẹ́ẹ̀ kò rí bí jẹ́ńjẹ jù wá lọ kò rí bí wọṣọ jù wá lọ kò rí bí ṣayé jù wá lọ wa inna Allaha bikum la ra'ufur rahim ọba tó sọ wá sínú mọ́lẹ̀ bẹ́ẹ̀ tá a fi mọ́ ń tọ́da yàtọ̀ sí tí ọ̀dà ẹ rí i pé ọba aláàánú lọ́lọ́run ọba oníkẹ́ lọ́lọ́run ẹlòmíì ó béèrè níbi tá a bọ̀rọ̀ dé yìí pé ṣé pé nígbà tẹ wá pè láàánú tẹ ló láàánú tó báyìí abárẹ̀dá tó láàánú kódà ẹranko lásán ìyẹ̀rà lásán kò ní lè pa ká tó wá pé kó dúnbú ẹdìyẹ ká tó wá pé kó dúnbú ẹran àwọn èèyàn ń bẹ tí wọn ò lè rẹ́jẹ̀ sójú bí wọ́n láàánú dé dépò pé wọ́n á rí omi ẹkún sójú àwọn èèyàn tó láàánú bẹ̀ yéé ṣe tí Ọlọ́run wá dá iná tó lágbára tó bá ní tóun náà ròyìn ẹ̀ fún wa pé eléyìí tún kọjá náà ayé èyí ṣe tó dá iná tó sì lóhùn láàánú èyí pé béèrè ni ìdáhùn rẹ̀ náà ni pé àánú náà ló jẹ́ ọ̀dá náà tẹ́ bá gbọ́ yé dáadáa ẹ rí i pé àánú náà ni wọ́n fi dá iná àánú ni wọ́n fi dá àlìjẹ́nnà nígbà wọ́n dá àlìjẹ́nnà tán wọ́n sọ fún wa pé nǹkan kan bẹ tí ń jẹ́ àlìjẹ́nnà ẹ ṣiṣẹ́ tọ̀ àánú ni kí gbogbo ẹni tí ń ṣe rere kó lè bá a jèrè rere wọ́n á dá iná Ọlọ́run mọ kọ́ mọ́ dá àlìjẹ́nnà kó ní ẹ ṣe rere wọn bí dá kẹ́ ẹ mọ́ ṣe yìí sí lẹ́sẹ̀ tí ń fún yín tẹ́ bá ṣe ẹni tí ó bá ṣe nínú yín yóò jẹ ìyálà yáyà ẹ gbọ́dọ̀ ṣe kò sì sẹ́sàn kò sí èrè lérí ẹ ọlọ́pàá ò láfi mú àánú àtìkẹ́ náà ló ní tó fi dá àlìjẹ́nnà àánú náà ló wá fi dá iná torí tí ó bá dá iná ni a ní rí tí ó motivate wa láti fẹ́ wà àlìjẹ́nnà àwọn èèyàn pọ̀ tó ẹ ti inú ẹ̀dá tí wọ́n ní interest nínú àlìjẹ́nnà tó bá wà ayé yìí náà ayé jọ lójú débi pé kò fẹ́ tiẹ̀ rí tálkì àmọ́rò tí iná ti ń gbọ́ ti jà náà tí wọ́n ròyìn fún pé ìyà Ọlọ́run ìbínú Ọlọ́run iná yẹn ní dẹ́rù bá pé òun ọ̀fẹ́ wọn bá ti rà àlìjẹ́nnà wọ̀ kóun sàmọ́ wọ̀ náà àìfẹ́ wọ̀ náà yẹn lójú ọmọ kírun lójú ọmọ sojú ṣètò yẹ kó ṣe lójú ó ṣe sàárà lójú ó tọ́jú yẹ lójú ó tọ́jú ẹbí nítorí àìfẹ́ wọ̀ náà lójú odò lódodo yẹn pé wọ́n ti dẹ́rù bá pé tíyàn bá kúrọ́ sáyé nǹkan báyìí ni ó lójú rí ó rí nínú náà ẹ wá rí i pé oore ní ń bẹ nínú náà tọ́lọ̀ ń dání àánú náà ní ń bẹ ń bẹ torí tí ó bá sí ìjìyà àwọn èèyàn ó ṣe bó ti wù wọ́n Ọlọ́run gbé àwọn òfin kalẹ̀ kó dẹ̀ lómi lè béèrè pé ẹni tí èèyàn bá jalè ẹ gé e lọ́wọ́ Kùránì sọ pé kán gé èèyàn lọ́wọ́ ìyẹn ti lágbára jù níjọ wọn àti ìjàwọ́ ló lè ní lójú ọmọ ronú báwọn gbogbo owó tó kù lákàntì rẹ tí wọ́n bá fa kúrò ń bẹ̀ tọ́ wá àti lórúkan ọ̀sọ́kan
àbówó tó fẹ́ lọ fi tọ́jú ọmọ rẹ lọ́spítù tẹ́ tẹ́lẹ̀jọ sínú àkáǹtì tó ti wọ 20 million ẹ̀sì gsc ti dára láti wọ́n ti dẹ́bìtì gbogbo ẹ̀ báńkì ló wọn ọmọ sí níjọ́ yẹn lọ́ọ́ mọ̀ tó mọ̀ kán gé olè lọ́wọ́ níjọ́ tọ́lọ̀ ní ẹ máa pa gbogbo ẹni bá pààyàn máa pa wọ́n di Ọlọ́run walakum fil qisasi hayatun ẹ̀yin náà ni mo fẹ́ kẹ́ ẹ gbádùn ayé mo fi ní kẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ torí tẹ́ ẹ bá ti pa ẹnìkan ẹlòmíì tí ń ronú kóhun ó tó pa ẹlòmíì náà yọ ronú sí dáadáa pé wọ́n mọ̀ pa ẹni tó pààyàn jù ni wọ́n mọ̀ pa á di jẹ́ kí èmi náà tẹ́rù ara mi pa kí n tó gbèrú gbèsè yọ wá jẹ́ kí gbogbo yín padà wá aráyé sí kẹ́ ẹ mú ẹnìkan kúrò ẹnìkan tí ń pààyàn ẹ mú kúrò lórí ilẹ̀ kí gbogbo ẹ̀yin yòókù ó lè sẹ̀mí kẹ́ ẹ fi jófin fún gbogbo ẹni tó tún fẹ́ dánrú ẹ̀ wò ó pè yín ju kẹ́ ẹ ní ẹ láàánú rẹ̀ ẹ fi ilẹ̀ yóò tún pẹ́ ẹlòmíì náà ó tún rí nǹkan alágbájá náà jẹ lọ́njọ́ ní jẹ́mi náà dánrú ẹ̀ wò ẹ wá wo iye ẹ̀mí tí ó padà sùn nítorí pé ẹ fẹ́ nìkan lẹ̀ ọ̀daràn so àwọn òfin wọ̀nyẹn àánú náà ní ó tún bá dé lẹ́fì mọ́ ìpé gbogbo òfin Ọlọ́run pátápátá sẹ́ lábẹ́ ìpọ́lọ̀ ńlá àánú wa ni ẹlòmíì tún lè béèrè pé kílé tí wọ́n mú àwọn ìṣẹ̀lẹ̀ tí ń pa wá lẹ́kún wá fún wa lè gbọmọ lọ́wọ́ ẹlòmíì rakílé ta ní accident kílé tọ́lọ̀ ń wá àwọn ọmọ kéékèèké níran ní Syria tí gbogbo wọn tí wọ́n ti di rẹfújí kílé tí ogun ṣẹlẹ̀ láyé kílé tọ́lọ̀ ń gba àdánwò láàyè kó máa ṣẹlẹ̀ nínú ayé ìyẹn náà sẹ́ àátù sọ fún pé àánú náà lọ́lọ́run tún ní débẹ̀ ọ̀dà ọmọ rẹ tí jẹ̀díjẹ̀dí mú tó dẹ̀ fẹ́ la chocolate tí wọ́n á sunkún tó fún sọ dájú débẹ̀ ni sọ dájú ni àánú ni ìbẹ̀tẹ̀ ọmọ yìí ò ní gbọ́ yé pàánù ni òdìjọ́ tóun náà bá dàgbà tó bá mọ̀ túmọ̀ tó ń ṣe fún un kó tó mọ̀ ìpàánù òun lóní ọfẹ́ lọ sùn kò sí ìṣàsáímẹ́ǹtì ọfọ́ọ̀sì ẹ̀ yìí ń sunkún ọ̀dọ́ ọ̀yá lọ gbéwèé rẹ ọ̀yá lọ gbé tíra rẹ àánú lóní ìkẹ́ lóní àmọ́ kò tí ì lè gbọ́ yé ọ̀dọ́jọ́ iwájú kó tó gbọ́ yé ẹni aláàárẹ̀ ta ni ó wá lóògùn tó oògùn korò lẹ́nu ẹ̀ tẹ́ńkẹ́tẹ́ bá mú un ti pa pé ológun yìí ni àbí dókítà ní kò tí ì gbọ́dọ̀ jẹun ebi ń pa ń pẹ́ fóun lómi wọ́n ní kò tí ì gbọ́dọ̀ mú mi tẹ́ńkẹ́ bí ọ̀dájú lẹ́rìí lójú rẹ̀ àmọ́ tó bá padà yá yọ padà mọ̀ pé àánú lẹ̀ ní sóhun ọba aláàánú lọ́lọ́run ọlọ́mọ sáṣẹ lẹ́kùn àánú rẹ̀ àti kẹ́ rẹ̀ àti gẹ̀rẹ́ lérí wa gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi náà káàánú ọlọ́run ọba lérí yín kó máa pọ̀ sí kígẹ̀ rẹ̀ lérí yín kó máa pọ̀ sí aqulu ma tasma'un bí n ṣe ń wí tẹ́ ń gbọ́ yìí wa astaghfirullaha li wa lakum ní tọrọ àforíjì fúnra mi àti fún gbogbo yín kọ́lọ́n fàánú bá wa lò innahu huwa al-ghafuru rahim tóun ọba aláàánú ọba onígẹ̀ subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.